èèwọ̀ ni ẹ lè rí kan kọ́lé níwòye kan kọ́ báyìí ogun tó ti jà Ìwòyè pọ̀ ogun Fúlàní ti jà wá ogun Dàhọmẹ ti jà wá ogun Dàhọmẹ méjì ló jà wá wọ́n gbé ogun kan ní ogun Mìnìtẹ́n òun ló jẹ́ ogun kejì tó jà Ìwòyè. wọ́n ní wọn kì í lọ umbrella ń lu iṣẹ́ òótọ́ ni. lóòótọ́ náà kì í lọ umbrella. Ìwòyè ló kọ́kọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ìkíní àti ìkejì nílẹ̀ Yorùbá. wọ́n nígbà kan tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tí wọ́n wá sílùú ìkílẹ̀ ló ṣẹlẹ̀. ń gbọ́ wá àwọn kan lè ta abuada ṣe báyìí wọ́n ṣe ta wàhálà òde bá wọn kò rè rú tọ́sí Jésù ẹ̀ fi dé lónìí. a gbọ́ ọdún tán pé tí Ìwòyè bá máa jagun wọn ò ń lo ìbọn wọn ò ń lo ọfà ohun la máa ń lò. láti ìgbà tẹ́yìn tí wá wà láti kékeré yẹn dàsìkò yìí ẹ tí ì rẹ́ nìkan bóyá tó fẹ́ ṣàyà gbangba pòun fẹ́ lo umbrella. ṣélu kan wà kí wọ́n má lo umbrella ṣá. ọjà tí a wà ní wọ́n ń pè ní ọjà kílẹ̀ pé mà. ọjà Apèdè pọ̀. nílùú wo. ìlú Ìwòyè. wọ́n ní wọn kì í lo umbrella ń lu iṣẹ́ òótọ́ ni. lóòótọ́ náà kì í lọ umbrella. kò sí bí òòrùn náà ṣe lè mú tó tàbí bí òjò ṣe ń rọ̀ èèwọ̀ ni a kì í lò. kí wá nìdí tí wọn kì í lo umbrella ní ìlú Ìwòyè ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n. níbo là ń wò lọ́kàn yẹn sà. ibi tí à ń wò lọ́ọ̀kan yìí òun ni ààlà tó wà láàrin Ogun State pẹ̀lú Benin. police station French nìyẹn o. that is policing in French ní police French la vie Òkè Àgbẹ̀dẹ Ìwòyè. èmi ni Adébáyọ̀ Sàká ọmọ Ifáọlá tó ìgbà bàbá wa èyí ogun dààmú wọn lọ ṣe àtànwò wọn ní òrìṣà Olúwa yẹn òun ló lè gbà wọn là ni wọn bá ṣe nígbà wọn bá ṣe kí lè wọ ẹ wọn ní àbẹ́là yẹn wọn kò gbẹ́dọ̀ tàn tí wọn bá tàn wàhálà ń wọ ìlú ìṣòro ń bá ìlú pátápátá tí wọn bá lò ó èèyàn bẹ̀ sí ikú èèyàn bẹ̀ sí ṣàìsí àṣẹ jàmọ́dí. ìgbà tí àwọn kan ṣe àkótí àwọn ẹlẹ́sìn kan wọ́n láwọn ẹ̀mẹ́ ṣe kò gbà ó kò gbà dóní. tent wọn ta tent umbrella yẹn pé ìwọ ọfẹ rìn nọmba náà yẹn pé ọfẹ gàrí kò sí nǹkan tó jọ nínú yìí. tá kábíyèsí bá lọ bìkan yìí tó máa ń gà. kò lè ta kábíyèsí ìlú kò lè ta ó lè lọ ìlú kejì ọ̀kan ta sírí ẹ̀ wọ́n bẹ̀ yẹn tó jẹ́ bàbá olórí wọ́n lè ta sírí ẹ̀ àmọ́ bíbà yìí kò sí nǹkan tó jọ. mi ni olóyè Emmanuel Sunday Babatunde Olúmọ ti ìlú Ìwòyè ìdí tí a kì í fi ń lo aburada nílùú yìí ni pé ní ìgbà ìwáṣẹ̀ a gbọ́ nínú ìtàn pé àwọn bàbá wa ńgbà tó ń bọ̀ wọ́n gbé òrìṣà kan wọ ìlú yìí a pè òrìṣà ní òrìṣà Olúwa yìí tí a bá wo bọ́n ṣe ń kọ́lé ẹ̀ àti bó ṣe wà ó ní sákù ni ó dẹ̀ sọ pé wọn ò gbọ́dọ̀ lo nǹkan kan tó bá ilé tó ń mu ìdí nìyẹn tí a gbọ́dọ̀ ga umbrella a ò gbọ́dọ̀ gbin ọ̀lùbọ́sà ẹni pé ọ̀lùbọ́sà náà bí umbrella ló ṣe rí a ò gbọ́dọ̀ gbin àlùbọ́sà lórí nílùú yìí. ìkẹta ni pé wọn gbọ́dọ̀ sin ẹlẹ́dẹ̀ òrìṣà yẹn náà ló ní èèwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bá fẹ́ bọ òrìṣà yẹn omi àti ọyàn màálù nìkan tàbí wàrà kápẹ́ ní wàrà náà fi ń bọ èèyàn tí yóò bá fẹ́ wọnú ilé òrìṣà yẹn ẹ gbọ́dọ̀ lo bàtà ìdí pàtàkì tá a fi ń lo umbrella kò jù bẹ́ẹ̀ lọ. láti ìgbà tẹ́yìn tí wá wà láti kékeré yẹn dàsìkò yìí ẹ tí ì rẹ́ nìkan bóyá tó fẹ́ ṣàyà gbangba pòun fẹ́ lo umbrella. àwọn kan ti gbìyànjú ẹ̀ pàtàkì lọ àwọn Fúlàní nígbà tí wọ́n dé ẹ mọ̀ pé àṣà wa ò bá dé ṣùgbọ́n àwọn náà lè sọ ní pàtàkì nǹkan tójú wọn rí
àwa mọ̀ pé nǹkan wọn rí ojú wọn rí màbo ṣùgbọ́n àwọn gan fúnra wọn ló lè sọ ẹnìkan ò kọ́ wọn kan tó dáwọ́ lílo ẹ̀ dúró. àwọn kan tún wà nígbà tá a wà ní kékeré àwọn ẹlẹ́rìí Jehovah wọn ní dandan àwọn máa lò ó. nígbà yẹn àwa wà ní kékeré ọ̀rọ̀ yẹn gbé wọn dé kóòtù nílàró wọ́n fà lọ fà bọ̀ ṣùgbọ́n ìlú ìlú padà wín ni wọn pé nǹkan tó bá ń ṣe nílùú kan ni wọ́n gbọ́dọ̀ tẹríba fún. bàbá ẹni a kì í lo umbrella ṣùgbọ́n tó ń bá fẹ́ ṣe patí ṣé wọn kì í ga tẹ́ǹtì ni. ẹ ṣeun a máa ń ga tẹ́ǹtì ẹ rí i pé kò sí tẹ́ǹtì tó ní round igun mẹ́rin ni tẹ́ǹtì ni òun yìí sọ fún yín ẹ wo ilé pánù tó kọ yìí bí ilé òrìṣà ṣe gbọ́dọ̀ bí ilé òrìṣà yẹn rí gan-an nìyẹn tí ó bá yẹ pé wọ́n fi gba omi dúró gan-an èèwọ̀ ni ẹ lè rí kan kọ́lé níwòye kan kọ́ báyìí tó dájúdájú ẹ̀ ń bá òrìṣà yẹn fi gbàgbàgà. Ìwòye ló kọ́kọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ìkíní àti ìkejì nílẹ̀ Yorùbá. A dẹ̀ gbọ́ nínú ìtàn pé gbogbo ibi tí ogun bá ti wà ló máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Ogun yẹn wọ ìlú Ìwòye ní nǹkan bíi 1780 something. Ogun yẹn ilẹ̀ Dahomey ló gbà wọlé Yorùbá. Ibẹ̀ ni Aláàfin ìgbà yẹn ti sọ pé ibi tó gun lé yẹn ibẹ̀ lọ́n ti gbọ́dọ̀ mú ẹni tó máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ kú. Ogun ò tíì tán wọ́n tún jẹ́ kejì. Ogun ò tíì tán wọ́n tún mú kẹta. Ìkẹrin la lọ mú ní Jàbàtà tí ẹ bá kúrò ní Ìwòye ẹ bá ń lọ Jàbàtà ẹ dé ìlú yẹn ilẹ̀ Ìwòye ló débẹ̀ ṣùgbọ́n ibẹ̀ ni ogun yẹn lé sí àti pé jagunjagun ní ìlú Ìwòye láti ilẹ̀. Ogun tó ti ja Ìwòye pọ̀ ogun Fúlàní ti jà wá ogun Dahomey ti jà wá ogun Dahomey méjì ló jà wá wọ́n pe ogun kan ní ogun Mìnìtẹ́n nígbà tí wọ́n ń ja ogun àgbáyé tí àwọn Faransé tó ń kó àwọn ọmọ ogun tó máa lọ fi jagun so òun ló jẹ́ ogun kejì tó ja Ìwòye. ọ̀rọ̀ umbrella yìí lágbára díẹ̀ o ẹni kílẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jà lọ́jọ́. ogun tó ṣẹlẹ̀ ń jù bẹ́ẹ̀ ni pé ẹni tó lọ́jọ́ yẹn kò mú ìṣẹ́jú márùn-ún jẹ́ kó tó di wípé báyá pé wọ́n bá la yẹn ó fẹ́ ikú àtọ̀hún gan fún ara rẹ̀. òṣà olúwa yẹn ọlọ́run má jàre ọlọ́run má jàre ọlọ́run má jàre tí wọn bá kú sí pẹ̀lú okú lókudu tó yé òun la máa ń fi gbé. kí ló ń jẹ́ okú lókudu. ìwọ̀n ṣẹlẹ̀ lé pé òyìn kó gbénú oyún kó kú ṣẹ́gbọ́ àti fámìlì ẹ̀ àti ìdílé ẹ̀ wọn kò lè rí òkú wọn. ayé ọkàn adèrè sọ ayé ọ̀làjú lọlé wọn kọ́ lọ ṣọpẹ́rẹ́ṣàn wọn kò gbé jáde. ó lè gba ìmọ̀ àdọ́dọ̀ olúmu kẹhàn gbogbo àṣọ bẹ́ẹ̀ kẹhàn owó ọmọ kọ̀ọ̀kan rán láti yín padà láti yín dàbí padà. bí olúmu ṣe rán mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ ó jáde ní Olúmọ ìkejì ló jáde láti Òkè-Légò ìkẹta ó lọ jáde ní Jàbàtà àmọ́ kò sí ayédè pé ọmọ kan fẹ́ yí nǹkan padà ọmọ kẹ ìwọ́n yín padà ẹ bá bẹ fúra ẹ o dènà. wọ́n nígbà kan tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tí wọ́n wá sílùú ìkílẹ̀ ló ṣẹlẹ̀. ń gbọ́ wá yọ wá àwọn kan lè ta abuada ṣe báyìí ìwọ́n ṣẹlẹ̀ sí wọn kò ṣeé sọ. ń gbọ́ dojú ẹ̀ Ọ̀yọ́ òun ilé ìyá àbá ní lọ́yọ́ wọn wọ́n ta abuada wọ́n ṣe ta wàhálà òde bá wọn kò lè rú tán títí Jésù ẹ̀ fi dé lónìí títí Jésù ẹ̀ fi dé wọn kò lè rú tán. èèwọ̀ Ìwòye ní ẹlẹ́dẹ̀ ní òǹbẹ́là ní àwa kì í lò ó ti nínà. wọ́n ní wọn kì í lo umbrella ń lò yìí. bẹ́ẹ̀ ni wọn kì í lo umbrella mi wọn kì í. àwọn àgbàlagbà tá a ti rí ti sọ fún wa pé wọn kì í lò á ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́ náà bóyá àwọn dádì ni wọn kì í lò kó jẹ́ ẹ̀yin gangan ní new school bóyá school làwọn. no kò sí old school bẹ́ẹ̀ láti ìgbà tó ti ṣẹ̀dá ìlú yìí náà kì í ti ń lo umbrella. so ẹni tó bá ti lò within 24 hours ló ti máa rí implication nǹkan tó wà nù umbrella yẹn so òrìṣà yẹn ni òun fẹ́. mo rántí àtò ọdún kan sìn tí ààrẹ Gani Adams
tó ránṣẹ́ wá pé kán wá bọ òrìṣà kan ní Ìwòyè òrìṣà Ṣàfẹ́ torí a gbọ́ nínú ìtàn pé tí Ìwòyè bá máa jagun wọn ò ń lo ìbọn wọn ò ń lo ọfà ohùn la máa ń lò ohùn yẹn ní Gani Adams ní kán wá bá wọn lò tó àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ogun ò borí ìlú Ìwòyè rí. ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Graham Excess RM 139YS Up Minister Road, South Graham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá ó yá ẹnì ṣólọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.